Uncle Jide, ẹ má bínú. Mo fọlọ́run bá bẹ̀ yín. Kéde máa wò ó. Kì í ṣe pé wọ́n mi náà kí n dá sẹ́ríà fún yín bẹ́ẹ̀ yẹn o. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ni mi mọ bíbí inú yẹn ṣe dé ni o. Irú ò ní ṣẹlẹ̀ mọ́ láíláí. Ìjọ ẹ má bínú torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni màá bẹ̀ pé kó má bínú. Tó bá bínú jù báyìí ló tó bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi fúnra mi ti ṣe fún, mo ti nà bẹ́ẹ̀ ní máa kú ni. Bá tó ṣe ń bọ̀ bí mo nà débi báyìí ni. Mo fọlọ́run bẹ̀ kó ro tá lájọbí. Màmí ẹ ṣábà mi bẹ̀ Jídé kó má bínú. Gbogbo rádaràdà bẹ́ẹ̀ wá ní gbogbo ràkàtíà. Ó nà débi, ò bá má nà débi. Eléyìí ọmọ àlè ni. Ọmọ kọ́mọ ṣì ni. Ǹbá má jọ ọmọ àlè, ó má búrò ìyá rẹ̀ ó sọ di bọ́ọ̀lù ń nà. Àbí bá ń kọ́. Kí ló wá ń pọ́n lé lára rẹ̀? Tó wá ń sọ̀rọ̀ èmi náà ti bá a sọ̀rọ̀, èmi náà ti bá a sọ̀rọ̀. Ó bá má bá a sọ̀rọ̀ àtòrí ní ò bá yọ. Wò mí wò adùn kó wojú mi dáadáa. Kí o ti rí mi. Ìyá rẹ̀ òròyìn fún ọ́n gbò wà léwe. Fún òròyìn fún ni. Ó sọ bí mo ṣe ṣèwé mi ni. Ikú kù. Ẹ̀ṣẹ̀ tí mo dì í ń bá gbé fún ọba ìfúnṣe ló tàkìtì. Mo kíkì lọ ni. Mọ̀rá dára báyìí. Awítá ìwé olóhùn olóore tí bá ṣe rẹ̀. Ọba má bá sọ̀rọ̀. Ẹ sista mi. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣọ́mọ lélẹ́yìí ni. Ẹ dáhùn, ẹ wá mú lẹ́yìn, ẹ wá ní kó máa bẹ̀ mí. Irú ẹ̀bẹ̀ wèrè wo ló mẹ́? Ṣé lè jọmọ? Àbí ọmọ lágídí? Yes! Tó múrú èmi tó kì í mọ́lẹ̀ tó náà mi. Ìtẹ́gbẹ́gbẹ́ ló ti yẹ̀yẹ́ mi náà. Ojú everybody ló ti yẹ̀yẹ́ mi mẹ́ẹ̀. Tó wá ń ṣòṣì tó wá kúlẹ̀ nígbà yìí. Ṣó lè kúlẹ̀ ìtàkùn wá sọ pé òun ti nà mí bìkan ni? Uncle Jide. Kí ló ṣẹlẹ̀? Ẹ já wèrè ni. Èmi. Máa ní ṣe tó ti rí. Ó sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ fẹ́ ṣọ́ ní burúkú ṣá. Ẹ̀yin méjèèjì ẹ̀ lè bò ó.